baba. Àti tó jẹ́ polo ṣàlọ́wọ́ kí la ó ti ṣe yìí sí o, kí la ó ti ṣe yìí sí o. Ta ni wọ́n náà nínú oko bàbá mi? Kẹ́mi náà! Ó yẹ fi ọ́ pàrọ̀gò sílé ni. Ṣé kó lè ti wọnú oko mi? Kò sí wàhálà, ìbíbí ni. Ọ̀rọ̀ yóò nílé wọ̀. Olọ́rọ̀ yóò nílé wọ̀ o. Kásàjà mọ́lẹ̀ kásẹ̀. Ṣé ìṣe oko tí bàbá mi ń lọ náà ni òun náà ni mo tún á débẹ̀ ẹni inú òótọ́ kò ń pa mí tọ́wọ́ lẹ́mí mi ò bá ti gbọ́ lónìí orí ló yọ mí o orí ya mi ò sí o ṣé báwa ní pé bàbá mi ń parọ́ ni ó ní lóko mo dóko mo bá ẹlòmíì lóko ṣáwa ní bàbá mi jalè àbí ṣé wọ́n tún ti ń rárá irọ́ bàbá mi ò lè ṣe bẹ́ẹ̀ bàbá mi ní ilé o dandan má dàgbà má dá. bàbá mi Àjàlá bàbá mi mo ebi mo rán lóko ni. mo dóko àmọ́ mo bó lóko ẹ mọ̀mọ́ gbà mí. ó bó lóko bàbá mi mo bó lóko ìfun ìyá rẹ lọ́jà jẹ. Ìyá ẹ lójọ àti gba mo ti rán torí bí ó bá ní kí ìyá rẹ náà ṣe nǹkan kójú máa mo tí ó kó gbogbo ẹ̀ pọ̀ papọ̀ ni. ọmọ ń bọ̀ ẹ̀. bàbá mi mo dóko àmọ́ orí ló yọ mí ẹ wò ẹ bá ti gbé mi sí lára ní. òde òní jẹ́ orí mi kọ̀ ó ti gbé ọ sí kí ló ṣẹlẹ̀. ẹ wo gba tí mo dóko mo bó lóko orí ló sọ pé kí n fẹsẹ̀ fẹ́ tí bá fẹsẹ̀ fẹ́ ìbá ti dẹni àná. ó bó lóko. bàbá mi mo bó lóko. bẹ́ẹ̀ ni bàbá mi. oko tí mo sì ní olólùlọ. bàbá mi mo bó lóko àmọ́ sáwọn ará lóko bá wọn àbò lóko. ẹ gbọ́. ó lóun bó lóko. Kásàjà mọ́lẹ̀ kásẹ̀ kún mọ́lẹ̀. Káwa múrù ẹkùn káfílé ajá lọ́wọ́. lẹ́nì kó máa sọ fún mi pé ta ni nínú oko mi. tó bá yá wọn sọ pé mò ń bínú wọ́n sì bínú o. ẹ̀yìn ìjọ ní tí tinú bí mi tí mo yìnbọn sókè tó lè ti pọ́ ọmọ ọba. àmọ́ ẹni bá mú mi bínú lọ́tẹ̀ yìí. òjò pa bàtájú pa jọmọjọmọ jẹ́ bẹ́ẹ̀ ni mo sọ èmi bá ló gbajà gẹ́gẹ́ bí òògùn bàbá mi. ta lè ń bínú sí dẹ̀ bínú sí. wọ́n bẹ jẹ́ mọ̀ràn lọ́jẹ́ o bẹ́ẹ̀ bá pọ̀ náà ọmọ ìkànnì sọ fún mi pé ta lè mí nínú oko mi. bàbá mi ṣé wá nípa. wò ó mo sọ́jà okú rẹ̀ síwájú ni. aṣọ ìgbàlẹ̀ ní ti bá sọ́jà kẹsẹ̀ rẹ̀ nínú oko. mo gbà. ìyẹn nínú ìlú yìí náà jẹ́ nìkan ó lóun ò mọ bàbá mi nínú ìlú yìí lórí ilẹ̀ wa wọ́n jà fún bàbá mi. Ọ̀rọ̀ yóò nílé wọ̀ o. Tẹ́ bá fa gbùrù àfagbó. Ọ̀rọ̀ yóò nílé wọ̀ o. Ọ̀rọ̀ yóò nílé wọ̀. Mo lọ́rọ̀ yóò nílé
mo dẹ́rù bá. ó sì à ń dẹ́rù bà mí báyẹn ẹrù òbodò tèmi àwọn bàbá rẹ lè nù á máa dẹ́rù bà. ṣé mo sì bọ́ sí i ni tí a mọ̀ àwọn bọ́bọ́ kọ rẹ náà ló fi sí ń dàpárà o. ìbẹ̀rẹ̀ tó bá fẹ́ yàwó ní ń dànù táwọn fún ẹ níyàwó tó ń pè yàn kan bá bọ́ kọ rẹ. àbò mi ló sì máa padà dádì rẹ gbẹ̀yìn wá sóò lo odò ní àbò òǹrè pọn mi. irọ́ mo ń lọlé gani òpònú ọmọ èmi fẹ́rẹ̀ lọ́pọ̀ mí tèmi kí n sì fẹ́ fọ́ jẹ́. ibo ló ti wá fẹ́ lọ jẹ́fọ̀ ẹ̀. ibi tí bá ti rí nù. àti sórí òkú nílé kú ẹ̀fọ́ pọ̀ lóko bàbá mi tán ṣẹ̀ṣẹ̀ ra jájọ débẹ̀. kódà bí ẹ ń gbé kèémí síbi tí bá ti ń padà bọ̀ ń gbé ń gbé. láti tó jẹ́ polóṣà lọ́wọ́ bàbá rẹ̀ ṣe á jìnnà. bọ́mọbìnrin bá mi ló mọ̀ mọ́ ibi táwọn ti rí oko tó jìnnà tó báyìí rà. ìyá mi ò tí kú sí. lọ àyà. káàsà rẹ̀ fọ̀ já. àmà rẹ̀ fọ̀ já. onífẹ́ o. wá fẹ́ bó ṣe fẹ́ o gbogbo nǹkan pọ̀ nú ẹ̀ a ní oríṣiríṣi alọ́pẹ́ a ní gbogbo ẹ̀. ẹ̀fọ́ rẹ̀. orí ẹ̀fọ́ ló pọ̀ tó báyìí. ẹ̀fọ́ pọ̀ olókùn bàbá mi tí ò rí mi. lórí ké tó bá fẹ́ mi bá àwọn ọ̀rẹ́ pọ̀ jẹ́ táwọn já ẹ̀fọ́ tó fẹ́ já àbí kẹ́ ẹ̀ràn lọ́wọ́ ń bọ̀. má pẹ́ o. ń lè pẹ́ ń lè pẹ́ ìsìn tí ó tẹ̀rù bọ̀ nínú oko bá mi mo wà lẹ́ni tó tó bẹ̀ láti yọ̀ lọ́wọ́ wò. Wọ̀lọ́ ewo kárọ̀dù àsúnkí lára ní òmù àbí ṣe wí akíndùn kásítọ̀dọ̀dẹ̀ látàárọ̀ ewo gẹ́lá kọjá àbìrìyà lẹ́sẹ̀ tó ibi ni ó bá mi. tí wọ́n padà tí wọ́n lọ bá òkè níbi kan. Robert ìwọ ló lè tí mò ń wá ní oko wa ọwọ́ pálábà rẹ ṣẹ́gi lónìí. bàbá rẹ ló lè ní olè àbí wọn ló lè lẹ́yìn inú oko bàbá mi. àìtètè múlẹ̀ rí àbí dúró kó rẹ ó tó gbẹbọ wọ́n pẹ̀ka rẹ̀ lónìí wọ́n jẹ́ ọmọ pé ó ti ṣokòwò. ó tiẹ̀ wàá mú lọ́wọ́ ẹ̀rọ èmi yóò jẹ̀wọ́ ẹni tí mo jẹ́ fọ́ ọkọ̀ bàbá rẹ̀ dà. ibi tó bá ní kí gbégbé mọ̀ tó bá ibẹ̀ ní gbé ibi tó bá ní kí tẹ̀tẹ̀ mọ́ tẹ̀ ibẹ̀ ní tẹ̀ ike bàbá wọn wọn mọ́ oko bàbá mi mo sì wà kò sí ohun tó ṣe. wọ́n ní má ṣe é tó bá ṣe é máa ń ṣe tẹ́ni má dánwò ó bá dánwò yìí máa ń dán tán ni ó ti ṣe lónìí ó ti ṣàṣetẹ́ ó ti rọ́ lónìí ó sì ti rọ́bó wọn ò ní pa ọ́ wọn ò sì ní jẹ́ wà láàyè wọ́n fi ọ́ pàrokò sílé ni. ìwọ mọ̀ pé ẹnìkan ẹ̀gbẹ́ kó dinú gbọ́ ẹnìkan ẹ̀gbẹ́ fún ìtọ́jọ́ ẹnìkan ẹ̀gbẹ́ olùkọ́ rẹ́dùgbọ́ bàbá rẹ̀ ẹnikẹ́ni tó bá lóun ó bá mi du oko bàbá mi ọ̀run alákejì ni ó ti rè bára rẹ̀ níbo ọjọ́ ọmọdé bá wọ́n yan ayé ní ìtọ̀run ó yà wá.
èèwọ̀. mo dé lónìí o ẹ̀yin ìyá mi ọ̀sẹ̀ mọ̀fì apamọ́ àgún olókìkí ooru látẹ̀dọ̀jọ́ kan àtàpádorí àti fún jòrò ọ̀rọ̀ ọ̀gàlàtà ẹ̀jẹ̀ ọmọ ojú mi sí o ẹ̀ má jò. èèwọ̀ rè èèwọ̀. ìbò ilẹ̀. mo ti mọ orúkọ tí kò jẹ́ ikú gbọ́dọ̀ pa mí. mo ti mọ orúkọ tí àrùn jẹ́ àrùn gbọ́dọ̀ gbé mi dè. ẹ̀rọ òwòjọ́ lórúkọ à ń pè sọ. kó rọ̀ mí pẹ̀sẹ̀. èèwọ̀. ojúmọ́ rí ọba alùpùpù. ó bá kọ̀lákọ̀lá ìwọ àṣẹ ọ̀ká inú ọ̀ká nígbé àṣẹ kọ̀lọ̀bọ̀ ń bẹ lẹ́nu lákòóso yàgbẹ́. kí ni sọ èmi ní sọ tó gbẹ bí ẹbí ojú mi. bàbá yìí náà mò ń wá. òjò tó àwọn bàbá yẹn lé. bàbá èmi ní ilé ọ̀sọ̀rọ̀. wọ́n jà lóko ni wọ́n jà lóko. àwọn wo. ọmọ yín àtẹ̀jẹ́ jà lóko ni bàbá. ọmọ mi. ata ìtọ́jú olóko pọ́n àfọ̀n ìtọ́jú ìrọ̀nà wọ̀ ṣọṣẹ yìí bẹ́yìn kó yájú gbà. ìwọ àbálàrú rẹ. èmi ọmọ mi ayé ètò kẹsì ta. èmi nìkan lọ kọ́ ọmọ mi mọ́kọ. ìwọ àbálàrú rẹ. mo bá délé òkú léwu. ẹni gbàgúnù kúkọ kì í tọ́dún. ìyá mi bọ́ọ̀ ló ṣẹlẹ̀ látàrí kí tó gbé ọdún kan. ìyá mi kí ni ogun ti ṣẹlẹ̀. ẹni sẹ́jà pẹ̀lú ọmọ kí ni wọ́n ti gbógun bẹ́ẹ̀ tí ogun bú ọlọ́gbẹ̀jà lógun lẹ̀ ogun wọ́n ló ṣẹlẹ̀. ìyá mi bàbá àjàlẹ̀ ó sì wọṣọ ìjà ó sì lè lọ ọjà ní wọ́n ṣeré. ìjà yóò lè ṣojú mi o mẹ́rin. ẹni pàkàlà mọ kọkọ kì í kásùn òjò lóró náà múgi òjò lóró tọ̀ múlẹ̀ ìwọ. irọ́ ó ṣe wọ̀. ọmọ mi ọ̀ká ẹ̀ láì ọ̀dọ́sàn fún mi náà ló dà fún ọ. ọmọ àjànàkú yàrá ọmọ ṣẹṣẹ yá bábí ẹyá ní ìjọ. bàbá mi ara ni mí. èèwọ̀ ò ní kú àìgbọ́kú ọ̀tá ọ̀tá ikú ọ̀tá irun àìgbọ́kú. ó ti gbọ́gbọ́ yìí. bẹ́ẹ̀ni ó ti tán. bẹ́ẹ̀ni ọmọ rẹ pa ń lọ́mọ. àjàlá. ó wá fẹ́ kọ́ ọmọ tí ó wà láàyè ó ṣe wọ̀ ó ṣe wọ̀. èmi ni èmi ni. èmi ni. ọ̀rọ̀ yóò nílé wọ̀ olọ́rọ̀ yóò nílé wọ̀ o. ká ṣàjà mọ́lẹ̀ ká ṣẹ́kùn mọ́lẹ̀ ká wá múrù ẹkùn ká fi lé ajá lọ́wọ́.